Akọ́dédé wo yẹn lólùfẹ́ mi ẹ̀sìn káàbọ̀ sí ti ìdánilẹ́kọ̀ọ́ àfùtòní. Fáwọn tó ń gbọ́ mi nígbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa ń gbọ́ mi tẹ́lẹ̀. Orúkọ tèmi ni Omidan Ọ̀ṣíbìtàn Yewande Elizabeth. Olùkọ́ èdè Yorùbá àti ìgbàlódé Miss Yewande Gen Z Yorùbá teacher. Mo dẹ̀ kí n káàbọ̀ sí ti ìdánilẹ́kọ̀ọ́ àfùtòní. Àkòrí fún ìdánilẹ́kọ̀ọ́ àfùtòní ni ọ̀rọ̀ àrọ́pò orúkọ, èyí táwọn elédè Gẹ̀ẹ́sì á máa pè ní pronouns. Bákan náà, irúfẹ́ ọ̀rọ̀ àrọ́pò orúkọ tí a ti wá fẹ́ kọ́ ni possessive pronouns. Irúfẹ́ possessive pronouns méjì ni a ní. A ní independent possessive pronouns, a tún ní dependent possessive pronouns. Bá ṣe ní dependent pronouns, a tún ní independent pronouns. Ìyàtọ̀ wá ni wípé èyí ní possessive nínú tó jọ mọ́ ohun tó jẹ́ ti èèyàn. Ohun tó túmọ̀ sí ní èdè Gẹ̀ẹ́sì ni ownership, possessive ownership. Síwájú sí lábẹ́ independent possessive pronouns, ìpele méjì ni a lè pín independent possessive pronouns sí. A ní ẹyọ èyí táwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní singular, a tún ní ọ̀pọ̀ èyí tí wọ́n máa pè ní plural. Ṣùgbọ́n ìpele ẹyọ la wà èyí táwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní singular ní ipò ẹnì kíní tó jẹ́ first person. Ọ̀rọ̀ àrọ́pò orúkọ ìní tó lè dá dúró fún ẹnì kíní first person ni Tèmi, mine. Tèmi, mine. Independent possessive pronouns yìí ó ní ti nínú, ti. A máa gbọ́ tèmi, tìyẹ, tiyín, tiwọn. Ìdí ni wípé ti yìí ló jẹ́ kó jẹ́ independent possessive pronouns. Òun ló jẹ́ kó lè dá dúró kó sì fún wa ní ìtumọ̀. Ẹ jẹ́ n ṣàlàyé fún àpẹẹrẹ, ó dàbí ìṣirò náà ni. Ti pẹ̀lú èmi, that is T plus I. I ní èdè Yorùbá jẹ́ èmi, ó jẹ́ tèmi. Tèmi. Bákan náà, irúfẹ́ independent possessive pronouns yìí tó jẹ́ tèmi, ó lè dá dúró kó sì fún wa ní ìtumọ̀. Bákan náà, a sì lè lò ó nínú gbólóhùn. Ẹ jẹ́ ká wá jọ ka àpẹẹrẹ ẹnì kíní tèmi, mine. Àpẹẹrẹ kíní, it is mine. Tèmi ni. Ìkejì, that clothes is mine. Aṣọ tèmi nìyẹn. Ìkẹta, I have bought mine. Mo ti ra tèmi. Tí a bá tún fẹ́ fi ṣe ìdáhùn sí ìbéèrè bí àpẹẹrẹ, ta ló ní bàtà yìí? Tèmi. Who holds this shoe? Mine. A ti wá sí ètò ìdánidúró fún ẹ̀kọ́ wa fún tẹ̀ní. Sí àwọn tó máa ń kí mi nílé lóko, ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò nífẹ̀ẹ́, yóò sì máa kí yín, yóò sì máa tẹ̀ka ìfẹ́ sí yín náà. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣíbìtàn Yewande Elizabeth. Olùkọ́ èdè Yorùbá àti ìgbàlódé Miss Yewande Gen Z Yorùbá teacher. Ẹ ṣeun, ó dàbọ̀ o. Ẹ má gbàgbé láti ìfẹ́ mi.